òní o. Ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kù. Ọmọ Afolabi ní sọ́jọ́ ìbí o. Àbá ọdúpẹ́ o, àbá òyìn Olúwa. Ojú rẹ̀ rọ́dún, ọpẹ́ ló yẹ Olúwa. Ó wà láyé dòní o, ó tún lálàáfíà ara. Kọ́lọ́run dá ọ sí o, kí o ṣọ̀pọ̀lọpọ̀ jẹ́rìí. Jeremiah ló lọ́jọ́ òní o. Ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kù. Ọmọ Afolabi ní sọ́jọ́ ìbí o. Àbá ọdúpẹ́ o, àbá òyìn Olúwa. Èèmọ̀ ìṣàkúrẹ́ oko. Àkúrẹ́ òye mẹ́kù. Ìṣàkúrẹ́ oko. Àkúrẹ́ òye mẹ́kù. Lálàkúrẹ́ tiwa. Àkúrẹ́ òye mẹ́kù. Ìlú àwọn olókìkí ńlá. Àkúrẹ́ òye mẹ́kù. Ìṣàkúrẹ́ oko. Àkúrẹ́ òye mẹ́kù. Ojú ẹni bá ti rọ́dún ọpẹ́ ní ká ṣe fọ́lọ́run mímọ́ o. Adáni sí wọn gbowógbòbí lọ́wọ́ ẹni. Òní ọjọ́ ìkarùn-ún oṣù kejì ọdún. Ní ṣàyájọ́ ọjọ́ tí ó lóríire, aláyé ire. Adùn bá wáyé, adùn rí lẹ́yìn ẹni. Jeremiah Afolabi tó kọ́ mọ́ omi ayé. Adé orí Adésọ́lá aṣọ àbídákù mọ́ gbọ́ dídùn ẹnu mi. Ọdún ẹ lóde o. Olùdarí JMB Musical Band. Dákun mọ́ gbọ́ dídùn ẹnu mi. Akọrin bí ẹni jẹ́ ẹ̀kọ́. Ohùn rẹ̀ ti ń dùn létí aráyé kó wọ́n nìkan láṣẹ Ọlọ́run ọba. Aya rẹ̀ lọ́rọ́ bí wá bí o. Òdòdó ẹlẹ́rìn dòdò tí kọ̀dọ̀ rẹ̀ mí dòdò mi rè ló kan àyà rẹ̀. Adésọ́lá Àṣàbí òun lọ́bẹ̀ mi lọ́wẹ̀. Ó ní kí n wá kí olówó orí òun. Ó nítorí bó ti ń ṣètọ́jú òun ló sì ń ṣe kẹ́ àwọn ọmọ. Ọlọ́run ọba ló yàn ọ́ fẹ́ o. Jeremiah ó tẹ̀lé yí pẹ́ lórúkọ Ọlọ́run ọba. Bàbá ire wọlédé. Bàbá ire fọlá hàn mí. Bàbá àrà ire dákun mọ́ gbọ́ dídùn ẹnu mi. Èmi fẹ́ tẹ̀kọ́ létí. Mo fẹ́ rèlé àwọn bàbá rẹ̀. Aya rẹ̀ ló ní kí ọbí ológun ẹrú. Ó ní kí ọbí oníwọ̀fà ọgbọ̀n. Adésọ́lá ló ní kí ọbí ológun kẹ̀kẹ́ o. Ó ní kí n kí ọbí ọlọ́gbọ̀n. Àbàjá mo ní èmi mọ̀lẹ́ bàbá tó bí ọlọ́mọ. Ùrò ní Àkúrẹ́ níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ ó ti yá kí n bá ọ délé. Ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kù. Ọmọ wa ọmọ ẹkùn. Ọmọ amúdásílẹ̀ gbogbo ẹ̀rù pani. Òun ọ̀ní nílọ ní mújà. Àkúrẹ́ mẹ́rùn ràn jagun ṣẹ́gun. Ọmọ àkùkù jà kọ́ ọ̀ràn tán. Ọmọ ojúlé ńlá o. Ọmọ olómi méjì kàn pè jèjì lálà. Àlà àtúléwà ire àbí àlà àtòkò. Àlà kan tí í perí ṣe bẹ́ẹ̀ ó domi ọmọ. Ayé ìṣàkúrẹ́ kẹ́ mọ́mọ́ lálà. Àlà tèmi nínú ọ̀kẹ́ èyé mi. Ọmọ igi mẹ́ta òkè ẹ̀dà. Òkè ẹ̀dà kẹ̀yí ọ̀run tìmọ́tìmọ́. Ọmọ ọlọ́jà méjì kan iná lọ́rìn jọ. Kọ́ bá tí iná torí tagún tán. Àná mèsì àná yè. Àwọn ọmọgbẹ́ nílé àwọn bàbá rẹ̀ ni. Ẹ̀yin lọ́mọ ajísùn àjírè ni. Ajífọ̀ ọjọ́ gbogbo dára bí èmi. Owó tẹ̀lẹ̀ yípẹ́ o. Olówó orí Adésọ́lá Àṣàbí. Kò sí bọ́ọ̀sì pẹ́ láyé tó. Ọmọ ní fàìsàn ló gbà. Ẹ̀mí rẹ̀ tó ṣọdún èyí. Ni yóò ṣe tẹ̀mí ìtòwó tọmọ. Láìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Ó fọwọ́ pawó. Wọ́n sì tún fèrègì jòbí lórúkọ Ọlọ́run ọba. Ó ti dára fún ọ. Kọ́mọ ní bàjẹ́ fún ọ láṣà àdáni wáyé.